Arun kokoro chinchirin ye akpili coronavirus o baje ngbongbon li odondon ni ye nitori ye ngbongbon ati akoyo ti e odun orisori ti ye ati han akoyo ti o pataki lese ki wali boda cha eje odun ase ibile ida cha be ase je odun inemo ti maria larigbo odun inemo ji awaje u acho won ngbongbon won ati ajeria mo ti ro ni ye akoyo ti isorokun si o ba fi omo ilu won wale I ko ri video ayan omo da cha be ni woyi anu e ba on baje lo ni o ponu mo Yeah, I believe growth. You really see. I come no cuckoo. Yeah, danosi da cha ako chungari money. So ni ni aku akakuwa mbogo chakara oya arokpa arokpa ichu yewa gari lori chi ni ni akaja ye growth iku bela doni yo aku rori ni amo ochechi akafe ni ake akangu boli ya ya ni mo. Nko se ro oh yeah ya wole si nu ni isi cha si owo ko si lapo yan ronu ka wo ra nkan ka wo fu ara won li ife kan be ni ah ye nche yokum sodun pari ji moje okun e bayi sinke ta li groti abi ani odun acha bi le wa re cha ke a ke gbe be cha ta won ai ko ta cha jo cha yo ye ni an sin ro odi o mo nka ke ra yin e bayi ni mo gbogbo mo nra tolu sin mo mu ke fu kole mi mo gbo le nko abi mo nra yi keke e sin mo mi ya ra lo libi le ko abi mo nra nkan yin ni an ke cha ko si lo dori to ro arun ye e ko ri fe ni bojojo wa laye olubu kan ti wi ni sa ni boto ri awodi olikawu se wa fo se ko ri achacha si ni okwe ojo na ri lodo ni kan ni aye yo e wa lo liwaju se wa lo leyin ni ke gbe cho lo yoko abe o aye ko kin olorun wa ye o fu ayan ye a ko yo kuna yen na sa wa laye sa wa pa yin logo fe ni o ku fe koko cheche arun e ko ara jina fun ni se a ko mo pe bi a ko mo kuya tori won arun e yo oyi o abaun baje o abaun baje tawon si ologo Pierre KABEROU ye li ile ka je ka mu ka sun ti arigbo won o gba to kun ti amun nkan fi joba acho aju ilu wa ogan ilu wa ako lati o chagbara bo wa be o ilu ye oyibo awi agbonimo a ko ti obe ilu ye la ko ta ti ji ilu la kun ja liun si han ijoba lo e ka fun won liun e mo ti je ni bon yo wa bayo tori ilu wa ko lo waju ti owo ko gbe niyan ba oyan ko araja ilu ke lo waju alajo olowo ti ka fun raja bojo ji o lo loko ti nke choku ti ngbe oja wa loja ati ngorita manga ora idegun manga ora roko roko manga ora kibu abi manga sepo ni omni ngo ka wa se yan po loko mene ye ngo wa se ni han ba no ni e se po ko akuta oni e ke wa wa ko akuta oni e ba nu wa ko akuta oni e ba ni degun wa ko akuta bi yan kan je ko ta bi ya le ko won ni ba ni boji ba kan je joba e ko sere ke gba ki ko wona mri nu anye ni an cha ko rowo de lapo cha ko fu che igbe si ara wa ibasan a bewu ko cha gbora ko ke wo ba to gba ki yin ni an ni e ko ran ni lowo lokun kan a ko ri uji anfani ko kari wa o se pataki nu an joba ko che ran lo fi omo ilu an pataki an ye a cho orichori che ni tori ye arun ye ni o fa chirogun gbon wa ati ache o le eyi to awon ba re che ko be ko re dun na omo ilu an